الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحابه وجميع من والاه وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبد الله ورسوله يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما إخوة الإيمان السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. أما بعد فلتعلموا جميعا أن أصدق الحديث كتاب الله وخير الهدي هدي محمد رسول الله وشر الأمور محدثاتها فإن كل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار فالعياذ بالله من النار. أبو جماعة دكوا فلون إكيولون كوبا النبي ومحمد Ọlọ́run jẹ́ ọba ara ilé kó bá àwọn sàhábà rẹ̀ kó bá gbogbo àwọn tó tẹ̀lé wọn kó wá kan àwa náà kọ́lọ́wọ́ sàwọn náà lẹ́ni rí kó máa wá lọ bẹ́ẹ̀ títí dijọ́ ẹ̀san. Lẹ́yìn náà gbogbo tí ń gbọ́ mi tó sì ti ń gbọ́ mi jìnnà ẹ màmá dájú èyí tí sòdodo ọ̀rọ̀ ní tírà Ọlọ́run ìmọ̀nà tí ò ní dàrú láíláí òun ni súnà Nábì wa Muhammad. Lẹ́yìn méjèèjì ń kí wọ́n ti bá tí kálukú bá pè lẹ́sìn tí ó bá lẹ́rìí nínú tírà Ọlọ́run àbí kò lẹ́rìí nínú súnà ní tí ṣẹ̀ríà Ìsìlámù pẹ̀lú ẹ̀ ní bídà. Gbogbo bídíà wá ní ànú ní gbogbo ànú wá ní kò síbi kan tí ó rìsọ́ọ̀tì tó jùnà Ọlọ́run ọba àlekè ọlá lọ. Abẹ́lẹ́ wọn báwọn bàbá tọ́sẹ̀ wá ní ti máa ṣàdúrà wọn lọ́lọ́run bá paná adẹ́bọ rẹ́ kọ́lọ́run bá pa ẹbọ náà rẹ́ kọ́lọ́run bá rẹ bídíà ṣètánì ńlẹ̀ kọ́ bá gbé súnà Ànábì wa Muhammad. Àwọn ibi tí a fẹ́ sọ̀rọ̀ sí pọ̀ kọ̀ wá sásìkò èyí tá a ti ń sọ̀bọ̀ lánàá àìparí ẹ̀ ó yẹ ká parí ẹ̀ àwọn míì tó fẹ́ tó tún yẹ ká tún sọ. Ramadan ló sì ti wá fẹ́ ní lọ wẹ́rẹ́wẹ́rẹ́ yìí òní ní 29 bí a bá sínú tán lè ní a máa retí announcement olórí wa Sultan Sokoto gbogbo ẹni tó bá ní tí ọba sọ kọ́lọ̀ ọba Sultan sọ̀rọ̀ kọ́lọ̀ ọba sọ̀rọ̀ Sultan ní aláṣẹ gbogbo mùsùlùmí Nàìjíríà aláṣẹ ò lè pé méjì olórí èpé méjì olórí kan lèyàn ṣe gíní èyàn ní èyàn sì àtàkì olórí èyàn àtàkì olórí kò sínú ṣẹ̀ríà Islam bẹ́ẹ̀. Sultan Sokoto láàmà retí òun láàmà retí tí wọ́n bá wa sọ̀rọ̀ lẹ́ni tó jẹ́ oyé wa pé wọ́n rí oṣù àwọ̀ kírun ní kí wọ́n gbọ́ mùsùlùmí ó sì lọ kírun súnnànù tọ́ bí a bá wá ní wọn òrósù tọ́gà wá láwọn òrósù wọn ò rí náà ìrun wá dìgbàwó ó tún láńsọ ní tíṣẹ̀rí àwí nìyẹn eré ìṣẹ̀rí àwọn làwọ́ ó dùó sí àwọn ògbúrò sàábé kan tí ó wá rósù tọ́lọ dárùn kí lẹ́yìn Ànábì àbọ́lọ̀ dáwẹ̀ gbà lẹ́yìn tòkè ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ wọ́n sì wá oṣù náà ni súnmú lè rúyàtì lè láàlì ní wáfítì rú lè rúyàtì yìí àmọ́ ogbó eléyìí wọn àti ṣe kíní àti sọ kọjá àwọn àlàyé tó wà lábẹ́ ẹ̀gbìn àtàwọn tí wọ́n ń yọjú wọn kankan kí gbogbo ẹ̀ láti sọ papọ̀ ibi tá a wá bá mọ́sálẹ́ sọ yóò náà ni torí mo lè mọ́rán iye mi lè fò nígbà tí bá fi parí iṣẹ́ èyí ò ń jẹ́ báwọn sàkátòlù fítìrì ká má gbàgbé mo ti sọ yẹn náà kọjá ń jẹ́ òní èyí ò ń jẹ́ báwọn ibi tá a ti wá gbéṣẹ́ lé ní oore tọ́lọ̀ ń ṣe fún wa táwọn èèyàn sì fẹ́ bàjẹ́ oore tọ́lọ́wọ́ bá ṣe fún mùmínì táwọn èèyàn wá fẹ́ bá oore súnnà oore ní súnnà ìgbógun ti súnnà ìgbógun ti Islam ní ìgbógun ti àwọn ọ̀rọ̀ ànẹ́bì iṣẹ́ ànẹ́bì tọ́lálàáfíà tí wọ́n wádìí ẹ̀ tí wọ́n ló kúnná ìgbógun ti Islam ní ìgbógun tàwọn tó mójútó gan ìgbógun ti Islam ní laqad manna Allah afọ́bànká suratu Ali Imran aya 164. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم يتلو عليهم آيات رواية منه وتقال سي رواية ويزكيهم ويعلمهم الكتاب
laqad manna Allahu 'ala al-mu'minin má bá mú díẹ̀ لقد من الله على المؤمنين Ọlọ́run lẹ́mi Ọlọ́run mo ti parí ìdẹ̀ra wọn lérí àwọn múmìnì إذ بعث فيهم رسولا kí ni mo fi parí ìdẹ̀ra lérí wọn idh ba'atha fihim rasula nígbàtí mo gbé òjíṣẹ́ dìde pé lọ jíṣẹ́ fún wọn òjíṣẹ́ tí mo rán sí wọn yẹn ìdẹ̀ra mo fi ṣe kí ni mo fi ṣe fún wọn من أنفسهم يتلو min anfusihim wọ́n tó lè pọ̀ ọ̀ká min anfusihim kò yé wọn ní o so ara wọn náà ni mo ti bó jíṣẹ́ dìde ìran alìjẹ̀nú sí wọn ìran wọn sí wọn èèyàn bíi tí wọn náà mo ṣe kí ni ìran màláíkà èèyàn bíi tí wọn mọ́rán sí wọn يتلو عليهم آياتي kó lè máa ka ááyà ìmí Ọlọ́run tí mo sọ̀kalẹ̀ kó lè máa ka fáwọn èèyàn ويزكيهم kó máa fún àwọn èèyàn mọ́ ويعلمهم الكتاب kó máa wá kọ́ wọn ní tírà wa yu'allimuhum kó máa kọ́ wọn ní kíni alukurani lè yíwun والحكمة kó máa kọ́ wọn ní hikima àdíìsì ní yíwun nǹkan méjìlá náà bí wá ṣe kíni alkitab wa sunna ẹ lọ gbogbo tafsiri àwọn àfá bí wọ́n ti kọ́ bẹ̀nu hikima tó wà ń bẹ̀ súnà làwọn àfá pé gbogbo àfún tafsiri onímímọ̀ hikima súnà ní jẹ́bẹ̀ àrò orí tọ́lọ̀ ń ṣe fún wa ní pé wọ́n rán nẹ́bì sí wa wọ́n wá fún ní alkitaba wal hikma wọ́n fún ní alkitaba wal hikma wọ́n fún ní alkurani àti súnà súnà wọn ní jẹ́ àdísì mo fi sọ́rọ̀ ní pé àdísì náà wà yí ni ó sì ń padà bọ́ bẹ́ o ìṣọ́fà وإن كانوا من قبل لفي ضلال مبين sẹ́báwọn èèyàn tẹ́ẹ̀tẹ́lẹ̀ sẹ́bínú ànù tó kílẹ̀ ní wọ́n wà alukùránì wà súnà yìí na wọ́n mú wa tánù fi ṣegíní tó fi kásẹ̀ ńlẹ̀ ẹ má kásẹ̀ súnà ẹ má dánù padà bí wọ́n bá lọ́wọ́ kásẹ̀ súnà nẹ́bí ọ fẹ́ dánù padà sí orí ilẹ̀ ní súnà nẹ́bí ò ṣe kánsù súnà nẹ́bí ò ṣe rọ́bíṣì méjèèjì ní islam fi ń jẹ́ islam ọ̀rọ̀ tí wọ́n yẹn jùbọ̀ lánàá ní orí tọ́lọ̀ ṣe fún wa nínú tí wọ́n wí ni pé alukùránì o wọn ò kọ́ láyé ànábì yìí sí ń padà bọ̀ wábẹ̀ mọ́ wá ń ka iye tíra tí wọ́n ti kọ láyé ànábì wa Muhammad mélòó mo ní mo fẹ́ kà lánàá méje ọya túnkà bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ومما ورد كتابته من الحديث nínú àwọn àdíìsì tí wọ́n ti kọ fi áàdì nàbí yìí sọ́lọ̀ láyé ànábì wa Muhammad tí wọ́n ti kàdíìsì ilẹ̀ báyìí náà أولا الصحيفة الصادقة àkọ́kọ́ ni as-sahifatu as-sadiqa التي كتبها عبد الله بن عمرو بن عاص alladhi katabaha Abdullah ibn Amr ibn Asi ẹni tó kọ lẹ̀ ni Abdullah ibn Amr ibn Asi وقد انتقلت هذه الصحيفة إلى حفيده عمرو بن سعيد in tó kọ lẹ̀ yìí ṣe mọ̀ pé Abdullah ibn Amr ibn Asi sàábé ni abẹ́kọ́ òun wá kọ ọ̀rọ̀ annabi kalẹ̀ lójú ayé ọ̀rọ̀ tó kọ kalẹ̀ yìí ó padà sọ́dọ̀ ọmọ rẹ̀ pépà yẹn tó kọ yẹn ó padà sọ́dọ̀ ọmọ rẹ̀ tí wọ́n ń pè ní Amru ibn Shu'aib وأخرج الإمام أحمد في musnad ní kìí ṣe musnad مسند عبد الله بن عمرو من كتابه المسند tíra musnadu al-imam Ahmad ibn Hanbal ọ̀rọ̀ tá a sọ yìí ṣe kí ni ọwọ́ àmbẹ̀ èyí tó pọ̀ jù náà ọ̀rọ̀ yìí ọwọ́ àmbẹ̀ tó yẹ pé látàrí ànábì wọ́n ti kí ni wọ́n ti kọ́ kí wọ́n wá ní wọn ọkọ̀ àdísì láyé ànábì ìtumọ̀ ẹni pé ìkọ̀ọ̀kọ̀ wọn kọ́ ń gbàtà ànábì sí kí ni tọ́lọ̀tán wọ́n fẹ́ bàtísì jẹ́ ni a nígbà o قسما كبيرا من أحاديث هذه الصحيفة من حديث عمرو بن سعيد عن أبيه عن جده bó ti wá nu musnadu nìyẹn kátírà kejì kíákíá díẹ̀ صحيفة علي afẹnukan ti Ali lánàá sọ yífa àlì òun lẹ́lẹ́kejì afẹnukan lánàá ká وهي صحيفة ayé ànábì wọ́n ti kí ni wọ́n ti kọ́ sọ yífa ìwé kékeré báyìí ni تشتمل على العدل ìyẹnjú ọ̀rọ̀ díyà ẹni tó pààyàn díyà oní ọ̀sán ẹni ọgẹ́ni lọ́pọ̀ díyà oní ọ̀sán látọ̀dọ̀ Ànábì ló ti wá ọ̀rọ̀ agbárí kọ́ àdí ló sì kọ́ lójú ayé Ànábì ṣe kíní ní wọ́n kọ́ nsónsónsó وعلى أحكام فكاك الأسير dẹ̀bá àti tọ́rú lẹ̀ وقد أخرج نبأها البخاري وغيره Bukhari ìbẹnu tíra Bukhari ọjọ́ jáde pé ọ̀rọ̀ báyìí o àdígbà wa ìbẹnu tíra Bukhari bẹ Bukhari jẹ́ pé ọlọ́láfíà yìí ìyẹn ló mú ọ̀rọ̀ tàbí kọ wá sínú tíra rẹ̀ ẹni tíra wọn ò ní ẹwà tó wá lálàáfíà ń kọ́
naam عن أبي جحيفة قال قلت هل عندكم كتاب؟ adi kala na kalo giri ka ti bosi قال mi لا إلا كتاب الله أو فهم أعطيه وجل مسلم أو ما في هذه الصحيفة. قال قلت فما هذه الصحيفة؟ قال العقل وفكاك الأسير وأن لا يقتل مسلم بكافر. alla yuqtalu نعم وأن لا يقتل نعم مسلم بكافر. ثالثا صحيفة سعد بن عبادة sahifa nǹkan ìwé kẹta tí wọ́n kọ sahifa Sa'ad ibn Ubadah فقد أخرج الترمذي في سننه عن ابن سعد بن عبادة قوله. Imam Tirmidhi nínú tírà Sunan tó ń ṣe fàdísì ọ̀rọ̀ yìí ṣe kí ni ó wà ń bẹ òun náà wọ́n gbà tó fi dọ́dọ̀ Tirmidhi abẹ́ẹ̀kọ́ ni àtàyè sábẹ́ wọ́n ṣe kí ni àtàyè ànábì wọ́n ti kọ́. وجدنا في كتاب سعد أن النبي صلى الله عليه وسلم قضى باليمين والشاهد. àti sọ́lá náà كتبه صلى الله عليه وسلم إلى إمرائه وعماله. àwọn gómìnà ànábì àtàwọn tí ń bá ṣiṣẹ́ ní gbogbo olúkàkí ṣé bí ń kọ lẹ́tà sí wọn ṣé wọn kọ́ ọ̀kọ́láyà ànábì nù mo fi sọ́nà pé ń kọ lẹ́tà yóò tún stamp ẹ̀ pẹ̀lú ọ̀ká rẹ̀ ìlú àfà فيما يتعلق بتدبير شؤون أقاليم gbogbo bá ti ṣèjọba Islam ń bẹ́ẹ̀ ta ànábì kọ́ lójú ayé ara rẹ̀ وأحوالها وبيان أحكام الدين. ọ̀rọ̀ dájú ẹ̀sìn ànábì kọ́ lójú ayé ara rẹ̀ وهي كتب كثيرة. àwọn tíra tó pọ̀ ní tó ikú lójú ayé ànábì ayé ni wọ́n kọ́ tá ànábì ń kọ́ sáwọn òṣìṣẹ́ rẹ̀ káàkiri pé bẹ́ẹ̀ ti ṣe yìí ni bẹ́ẹ̀ ti ṣe yìí ni ẹ wá ní gbogbo àwọn yìí náà kọ́ dàdí sí. تشتمل على مهمات أحكام الإسلام وعقائده وبيان الأنصبة والمقادير الشرعية للزكاة والديات والحدود والمحرمات وغير ذلك. ومن هذه nínú àwọn tíra tí wọ́n kọ́ tá ànábì kọ́ sáyé lójú ayé rẹ̀ fáwọn tí wọ́n bá ṣiṣẹ́ pé bẹ́ẹ̀ ti máa ṣètò ní bígbà tí èèyàn bá kọ ìwé òfin ránṣẹ́ sáwọn òṣìṣẹ́ pé ìwé òfin wà ní ìwé òfin wà ní ìwé òfin wà ní. ومن هذه الكتب كتاب الزكاة والديات الذي كاتب به أبو بكر الصديق وأخرجه البخاري في صحيحه. ara wọn kìtàbù zakati Buhari mú jáde nínú sọ̀yíhù rẹ̀ sẹ́yìn kójú ayé ànábì wọ́n ti kọ́ ìsù tó ń bẹnu sọ̀yíhù. فقد روى أبو داود والترمذي أن رسول الله صلى الله عليه وسلم كتب كتاب الصدقة فلم يخرجه. ànábì kọ ọ̀rọ̀ nípa sọ́dákọ̀ sàárà àmọ́ wọn gbé jáde tá ànábì fi kú ara àwọn ìwé tá ànábì kọ ni. كتاب لعمرو بن حزم عامله على اليمن. anẹnita Amuru ibn Hazim tá ànábì yẹn lọ Yámánì gbé lọ ṣiṣẹ́ wa lọ́hùn ànábì kọ̀wé ránṣẹ́ sóhun náà ẹni wọn ọkọ̀ àdìsí láyé ànábì ń bọ́ wọ́n ti ṣe gbọ́ àwọn eléyìí ńkọ́ ṣébí tí wọ́n kọ́ wa pọ̀jọ́ tó di àdìsí náà ni. بين فيه أصول الإسلام وطريق الدعوة إليه. ànábì sàlàyé síbẹ̀ pé foundation Islam ni bá a ti pé yẹn ní Islam ni. والعبادات. ànábì sàlàyé ìbàdàtì síbẹ̀. وأنصبة الزكاة. báyà tí iye bó ni zakati ọwọ́ ní sọ́ọ̀bù bó láti yọ ànábì sàlàyé síbẹ̀. والجزية والديات. ọ̀rọ̀ jizíyà ìsákọ́lẹ̀ ànábì sàlàyé síbẹ̀ wádìíyàt àwọn owó díyà ànábì sàlàyé síbẹ̀. كتاب. ẹni tí wọ́n ń pè ní díyà lẹni tó dáná tí ó san owó bí ẹni tó pààyàn yóò san díyà ẹni ó gé apá yóò san díyà ẹni gẹ́sẹ̀ yóò san díyà ẹni gé kàó ní díyà tí ó san ànábì ló sọ gbogbo ẹ̀ látọjú ayé wọn sì ti ṣe kíní ti kọ́ kalẹ̀ síbi tí ń bẹ náà àdìsí dáńkà nánu nsuwafa كتابه إلى وائل بن حجر لقومه في حضرموت. Hadramut حضرموت. ó pé Hadramut lánàá mo kò tó wọn sí Hadramut ní kí sí Hadramut في حضرموت. nínú lárúbáwá nínú náà wo ọkọ̀ méjì ni wọ́n jẹ́ papọ̀ àbí ẹ̀kọ́ ni ismu tarkibi ni so ìwé tà nábì kọ sí Wa'il ibn Hajar fáwọn èèyàn rẹ̀ nílùú Hadramut. وفيه الأصول العامة للإسلام. Ànábì sọ̀rọ̀ gbogbo foundation Islam ló di dímẹ̀ وأهم المحرمات. gbogbo tó jẹ́ wà Ànábì sàlàyé ẹ̀mẹ́ ló jẹ́ Ànábì lọ́wọ́ dídí kọ àwọn òwúyìí sí ibi òun náà lọ́dà dí sí tí wọ́n ń pè wọn ọ̀kadì sí lójú ayé Ànábì àwọn eléyìí ńkọ́. كتبه صلى الله عليه وسلم ìwé ẹlẹ́ẹ̀karùn tí wọ́n kọ lójú ayé Ànábì إلى الملوك والأمراء. lẹ́tà tá Ànábì ń kọ sáwọn ọba àtàsí bí ń bẹ́nu àwọn àdìsí náà pa Ànábì sí ebi ń tá ń pè ládìsí gbogbo sí Ànábì abẹ́ẹ̀kọ́ ni gbogbo ọ̀rọ̀ Ànábì abẹ́ẹ̀kọ́ ni in tí wọ́n ń ṣe lójú Ànábì tó ṣe gíní iṣẹ́ tó ṣe làwọn tọ́kọ̀ yìí òun ní ń pè fáwọn tí ń ṣe gíní pé kọ́ báyìí kọ́ báyìí kọ́ báyìí kọ́ báyìí ọ̀rọ̀ tó sọ náà ni iṣẹ́ tó ṣe ni aradisi náà ni يدعوهم فيها إلى الإسلام. àwọn Ànábì ń pè wọ́n sínú Islam
ككتابه إلى هرقل ملك الروم Herkal ọba Rome anabi kọ̀wé sí ìwé tọ́kọ sí ara àdìsí náà ni. وإلى Muqawqis وإلى مقوقس بمصر azimu Masr Muqawqis ọba Masari anabi kọ̀wé sí. وغيرهم. àtàwọn tó dúró ẹbẹ bẹ́ẹ̀ lọ. سادسا ẹlẹ́kẹ̀ẹ́fà bí tàdé ànàgẹ́nu. عقوده ومعاهداته التي أبرمها مع الكفار. aburamaha fẹ́lú madini aburamaha ó ṣe ibrahim ẹ̀. uquduhu àwọn agreement wọ́n mọ̀ àhádàtù àwọn afẹ́nukò التي أبرمها مع tá الكفار. nẹ́bí ṣe papọ̀ máwọn kèfèrí tí a ń jọ ń kọ́ pé báyìí ni báyìí ni báyìí ni báyìí ni ara ń tà nẹ́bí kọ́ náà ni níjọ́ sílẹ̀ òde bí i wọ́n kọ̀wé àbí wọ́n kọ̀wé وصلح تابوت. níjọ́ tàbúkù wọ́n kọ̀wé àbí wọ́n kọ̀wé وصحيفة المعاهدة التي أبرمت في المدينة بين المسلمين وبين من جاورهم من اليهود وغيرهم. níjọ́ tó nẹ́bí dé Madina ṣe bọ́pọ̀ àwọn Yahudi tó jẹ́ ará àdúgbò tí a jọ ń gbé Madina ó pè wọ́n jọ ó ní ẹjẹ́ alágírímẹ́ǹtì bá ti jọ máa gbé wọ́n sì kọ́ muahadat wọ́n jọ kọ́ agírímẹ́ǹtì tá nẹ́bí pé ẹ máa kọ́ báyìí ẹ máa kọ́ báyìí ẹ máa kọ́ báyìí tí ń bẹ́nu àwọn tí ràdíìsì dòní ara tó nẹ́bí kọ́ ni ó di mẹ́fà kákéje ẹlẹ́keje. كتب أمر بها صلى الله عليه وسلم. àyèmáyé ìwé lànàbí pàṣẹ pé ẹ̀kọ́ لأفواد من أصحابه. fáwọn kọ̀ọ̀kan náà wọn sábẹ́ لمناسبات muqtadayat mukhtalifa láwọn àyè ọ̀tọ̀ọ̀tọ̀ àwọn iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ló sọ pé ẹ̀kọ́ مثل كتابة خطبته لأبي شاه اليمني. kọ́sọ̀ yóò lánàá púpọ̀ arákùnrin kan jẹ́ àbúṣà ọwọ́ láti ìlú Yemen ìgbàtà náà bí ṣe útúbà ó ní ya Rasulullah ní tó wúyìí ti pọ̀ agbára mi ọ̀ka mo sì fẹ́ lọ fi jíṣẹ́ fáwọn èèyàn mi Ànábì ní ukutubu li Abi Shah ẹ̀kọ́ nǹkan fún Abi Shah ẹ̀lákùn táǹkọ̀ yóò náà nísìn tí president bá ní ẹbá ń kọ̀wé fún yàn tálọ́kọ́ bá ní ìbá ní ẹ̀kọ́ nǹkan fún yàn tálọ́kọ́ nǹkan ẹ̀sì à ń pè kọ̀sá dìísì láyé Ànábì wọn kà dìísì láyé wọn kọ́ kíni méje láti kàyí tí wọ́n kọ́ láyé tání sallallahu ta'ala alaihi wasallam fún di eléyìí wọ́n kọ́ àdísì láyé Ànábì ẹ má jẹ́ agbọ́mọ́ wọ́n ti ń kọ́ àdísì látàyé wọ́n tàà sí dákọ́ta ní wọ́n kọ́ yìí nísìn gbogbo wọn pátápátá kí ni wọ́n jẹ mọ́ sàábé gbogbo wọn ọya ṣe wá rí ipò tàdísì wà kìí sáwàdà kí ni mo wí jẹ mọ́ ṣe rí ẹjọ́ tálùkùránì bá dá pé báyìí lélẹ́yìí sẹ́mọ̀ pé túnbẹ̀ ní pé ọ̀ràn yẹnu abẹ́kọ́ àwọn ẹjọ́ mi ń bẹ̀rẹ̀ pé súnà lọ́dá pọ́nbélé tí ọ̀sọ́wọ́ Al-Kùránì ní bẹ́ tọ́ bá ṣe tọ́wọ́ náà bẹ́ẹ̀ mọ́ sọ tó yẹ kó ṣe déédé bí wàtà Al-Kùránì náà bá ṣe kíní ó bá dájọ́ ní kábí kàkàkàkà. al-hukmu bis-sunnah ya'ni al-hukmu bil-Qur'an. káfí súnà nábì dájọ́ in túmọ̀ pa Al-Kùránì gan dájọ́ ni. إذا حكم أحد العلماء بالسنة الصحيحة لم يخرج بذلك من كتاب الله تعالى. ìkànnì àwọn àfà ẹ máa gbọ́n táwọn àfà sọ ìkànnì àwọn àfà tó bá George tó dájọ́ tó sọ̀rọ̀ jáde tó ṣèdájọ́ ẹ̀sìn ó ṣèdájọ́ ọ̀rọ̀ ẹ̀sìn nígbàtí ó wá ṣèdájọ́ ọ̀rọ̀ ẹ̀sìn yìí ó wá fi àdísì ṣèdájọ́ yẹn wọ́n ní bó ti fàdísì séhun kò túmọ̀ pé kò fọ̀rọ̀ Ọlọ́run sọ̀rọ̀ ọ̀rọ̀ tó fi sọ̀rọ̀ náà ọ̀rọ̀ kíní kò jáde kó ọ̀rọ̀ Ọlọ́run àdísì ló fi dájọ́ síbẹ̀ bẹ́ẹ̀ ni ẹniyàn ò jáde kó ní ọ̀rọ̀ abẹ́ ọ̀rọ̀ Ọlọ́run ní síkíní ní ti ń sọ̀rọ̀ àdísì ló fi dáwọ́ àmá abẹ́ ọ̀rọ̀ Ọlọ́run ní síkíní ní ti ń sọ ọyá ká ilé kíní hùn. Ash-Shaykhan al-Bukhari wa Muslim ń bẹ́ẹ̀ nù tíra wọn ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí Abdullahi ibn Mas'ud ló ṣẹlẹ̀ sí Abdullahi ibn Mas'ud kí ni sàábé kí ló Abdullahi ibn Mas'ud sàábé náà. la'ana Allahu al-washimati wal-mustawshimati. ó ní la'ana Allahu al-washimati gbogbo àwọn abúlà àwọn tàtù Ọlọ́run làánà wọn wal-mustawshimati àtàwọn tí a ń búlà fún wọn. wan-namisati wal-mutanammisati. àwọn tí a ń fárùn pé ìpéjú ń bí àtàwọn tí a ń bá wọn fa Ọlọ́run làánà wọn. àwọn tí a ń fárùn pé ìpéjú báyìí. wal-mutafallijati lil-husn al-mughayyirati li khalqillah. al-mughayyirati khalqillah. wal-mutafallijati. wal-mutafallijati àwọn obìnrin tí dáyín ìlú tí a ń fọ́ eyín láti fọ́ ìjí síbẹ̀ tí wọ́n kéré tí èjì síbi eyín torí pé wọ́n fẹ́ kọ́ fáìn. al-mughayyirati khalqillah. tí wọ́n ń yí bọ́lọ́hun ti dá wọn padà kọ́lọ̀ ńlá náà wọn. qal. èèyàn mélòó nù wọ́n ti ń lọ bí márùn-ún ọ̀rọ̀ àwọn tó mẹ́fà
tọ́ka la'ana Allahu al-washimati àwọn tí a ń búlà àwọn tàtú Ọlọ́run làánà wọn mustawshimati àwọn tí a ń bá wọn ṣe òun ò ṣe àwọn bá yẹn ṣe wan-namisati ṣe àwọn kọ́tọ̀tọ̀ ni wọ́n ẹlòmí ò ṣe àwọn ṣe kíní ń bá yẹn ṣe náà wan-namisati àwọn tí a ń fárùn pé jù wal-mutanammisati ẹni tí ń bá fa òun lè fi ti ẹlẹ́kọ́ bá yàn fa ẹni ìpìlẹ̀ àwọn méjèèjì wal-mutafallijati lil-husn àwọn tí a máa fọ́ eyín láti fi ṣẹwà al-mughayyirati khalaqa Allah àtàwọn tí a máa yí dẹ̀dẹ̀ Ọlọ́run padà bí àwọn tí a ń búra àwọn yíò náà yí dẹ̀dà al-mughayyirati khalaqa Allah tí a ń búra tí a ń sin kankan qala tọ́ mọ́ ń gbọ́ fabalagha dhalika mu'atan min bani Asad ọ̀rọ̀ yìí Abdullah ibn Mas'ud sọ wípé la'ana Allahu al-washima wal-mustawshima wal-namisat wal-mutanammisat والمتفلجات للحسن المغيرات خلق الله obìnrin kan bá gbọ́ pé wọ́n ní Abdullah ibn Mas'ud sọ bẹ́ẹ̀ náà obìnrin yìí ń jẹ́ ya Yakub lókò obìnrin yìí ń jẹ́ obìnrin yìí máa kálù Kùránì dáadáa ọba lọ bá Abdullah ibn Mas'ud lọ́wọ́ ní ìwọ Abdullah ibn Mas'ud lọ́wọ́ lọ́ba bá sọ fún pé ma hadithun balagani anka anta la'anta alwashimat wal mo gbọ́ kò ńlá náà àwọn èèyàn àwọn tí ń búlà àwọn tí ń fọ́yèjì àwọn tí ń fárùn mo gbọ́ kò ń bú wọn torí pé wọ́n ń bóra wọn ṣe nǹkan kan ń bú wọn ń ṣe pèlè wọn kí ló dé faqala Abdullah Abdullahi wá sọ pé wa ma li la al'anu man la'ana Rasulullah sallallahu alaihi wasallam ó lè mi kí mo sọ ànábì lọ sọ ẹni ànábì bá làánà kí ló dé mi ò ní làánà rẹ̀ ẹni ànábì bá làánà kí ló dé wọn ní tẹ́gíní wọ́n lánà ẹ̀rẹ́ ní kí n tóhun anábi ti lánà rẹ̀ kọ́nà ọkọ̀ anábi lọ́kà ma lánà rẹ̀ lọ́nà wa huwa fi kitabillah ìdá anábi sí wúyí ń bẹnu tírà Ọlọ́run o faqalat ibi tí mo lọ́nà ó ní wa huwa fi kitabillah Abdullah ibn Mas'ud ní wa huwa fi kitabillah ìdá anábi wúyí ń bẹnu tírà Ọlọ́run faqalat al-mar'a ìyá Yakubu bá ní laqad qara'tu ma bayna lawhay al-mushaf ó ní láti páálí kìíní sí páálí kejì Kùránì mọ́ ká fama wajadtu ìrìn tó wúyí ń bẹ faqal sẹ́wọ̀n ká Abdullah ibn Mas'ud ní in tó wọ́n wúyí wà nù tírà ìyá wọn wá lóhun ti ka tírà wọn láti páálí tó páálí ohun ọ̀sẹ́ gíní ohun orí ń bẹ náà faqal Abdullah ibn Mas'ud bá sọ fún pé in kunti qara'tihi faqad wajadtihi ìyá Yakubu kálọ̀ bá ka Al-Qur'ani dáadáa ní ọba ń bẹ qala Allahu azza wa jalla sọ gbọ́tọ́lọ́hun sọ pé wa ma atakumur rasulu fakhudhuhu wa ma nahakum anhu fantahu orí pọ́lọ̀ ní wa ma atakumur rasulu ìtànà ìbámu wá fún yín fakhudhuhu ẹlò ẹsẹ́ ẹgbà wa ma nahakum ìtànà bí bá wá kọ̀ fún yín fantahu ẹjìnà sí ẹlákùn ọwà ń bí abẹ́ ẹ̀sìmẹ́sì tọ́ iṣẹ́ ìmọ̀ gbogbo tánà ìbámu wá fún wa Al-Qur'ani ti ṣe gíní ó ti kọ̀fàmù ẹ̀ kí wá ní àdísì tọ́lá láàfíà à ní fi dájọ́ àdísì tọ́lá láàfíà ayà yọ́ mọ̀ fi rinlẹ̀ pé bá bá ti lò ọ̀rọ̀ Ọlọ́run láti kíní tọ́lọ́ ní wa ma atakumur rasulu wa ma nahakum anhu fantahu ẹ̀yà kàtí tọ́tẹ̀lé mẹ́hùn فهذا عبد الله بن مسعود رضي الله عنه Abdullah ibn Mas'ud rẹ̀ o يقول عن حكم ثبت بالسنة ولم ينص عليه في ń dájọ́ pẹ̀lú súnà tí fi ń dájọ́ yìí kò sì sí náà sí rẹ̀ ní Al-Qur'ani yìí sì ń jẹ́ oyé wa pẹ̀lú Al-Qur'ani làwọn ti mú torí pé wa ma atakumur rasulu wa ma nahakum anhu fantahu ẹ̀yà kan tọ́tẹ̀lé o قال الإمام الشافعي رحمه الله àwọn afáwà tó sáájú Ọlọ́run bùn wọn lọ́pọlọ tó lé ọpọlọ tó sí gíní tó lé ló jẹ́ pé èyí máa dátì ẹlẹ́ yóò lọ kàtírà àwọn wájú ni àgbọ́yé wọn la fẹ́ need tọ́rọlọ́wọ́ bá sàwọn lẹ́sà fún àlèwò mọ̀ yìí ni Imam Shafi'i wá ń sọ pé ما سن رسول الله صلى الله عليه وسلم فيما ليس لله فيه حكم فبحكم الله سنه Ànábì wa Muhammad صلى الله عليه وسلم kò ní fi ọ̀rọ̀ kan lélẹ̀ kò ní ṣe súnnà kan kò ní fi nǹkan lélẹ̀ fíìmá ليس لله فيه حكم ìdá Ànábì fi lélẹ̀ yìí àgbọ́kọ́lọ́wọ́ ọdájọ́ lérí ẹ̀ Ànábì lọ́dá látọ̀dọ̀ ara rẹ̀ adédọ́ Al-Qur'ani ní Ànábì dá yìí àṣẹ gíní Ọlọ́run sọ sí àfábẹ́
anabi ló dá lọ́dọ̀ rẹ̀ naam فبحكم الله حسنه ẹ lọ́ọ́ mọ̀ pé dájọ́ ọlọ́run gangan ló fi lélẹ̀ wọn ẹ lọ́ọ́ mọ̀ pé kí ni gangan lànàbí wíwọ̀n sẹ́ẹ̀rì pé tí a bá gbógun tàdísì ní ìsìtàwó gbógun tì ọya ma ká so وكذلك أخبرنا الله في قوله ó ní ẹ̀ẹ̀sà ìmọ̀ pé tọ́lọ́run wí fún wa gangan ọ̀rọ̀ rẹ̀ nù وإنك لتهدي إلى صراط مستقيم ẹ máa gbáyà yìí o siratallah صراط الله الذي له ما في السماوات وما في الأرض ألا إلى الله تصير الأمور Imam Shafi ní sẹ́ ẹ̀gbọ́n tọ́lọ́run wí ni ọlọ́run sọ́wọ́ náà pé wà innaka ìwà nẹ́bì fúnra rẹ̀ àbí kí ètò máa wá innaka àbí ká dọ̀míra nẹ́bì náà kan òun nìkan wọ́n tó wí pẹ̀lú wá innaka ìwà nẹ́bì látàdì ọ máa fàwọn èèyàn mọ̀nà ìwọ fúnra rẹ̀ nẹ́bì ọ máa fàwọn èèyàn mọ̀nà ila siratin lọ síbi ojú ọ̀nà tó dúró déédéé siratillah ojú ọ̀nà tó fàyẹ máa lọ́wọ́ siratillah ọ̀nà ọlọ́run náà nù ọ̀nà tí wà náà bá júwe fáwọn èèyàn tí wọ́n bá gbà wọn siratillah ọ̀nà ọlọ́run ni ọba tó ṣe pé lahu ma fi samawati wa ma fil ard ọba tó ní gbogbo tí ń bẹ sámà àtìlẹ̀ gbogbo ọ̀rọ̀ pátá ọ̀nà ọlọ́run náà padà sí sẹ́mọ̀ pé jí sọ fún ẹ̀sìn ni pé ibi tá náà bí bá tọ́kọ̀ èèyàn sí ọlọ́run náà ló ṣe kí ni níta bá fi súnà dá ń túmọ̀ wá yìí ni níta bá fi súnà dájọ́ rẹ̀ ọlọ́run náà ló ṣe kí ni ọlọ́run wà nábí ọmọ fàwọn yàmà lọ sí ọ̀nà tọ́tọ́ ọ̀nà tó fi rọ́mọ̀nà siratillah ọ̀nà ọlọ́run náà nù ibi ojúwe fún ọ̀nà kí ni ọlọ́run náà bá dì sí bá ti lálàáfíà kò sọ̀rọ̀ lórí ẹ̀ kí mo ní kò sí tí ọba lálàáfíà kéèsì ọ̀tọ̀ àwọn kẹrà tí lálàáfíà náà wà àti ìyẹnjú yíò ń kọjá báwọn àdísì ò ti lálàáfíà làwọn kẹrà kan náà ó ṣe kí ni torí ẹ̀sọ̀ alùkùrá nínú à ń ka ìtọ́ lálàáfíà bẹ̀rẹ̀ là ń bá ṣe lọ nítorí ẹ̀ náà da àdísì nú ìtọ́ lálàáfíà bẹ̀rẹ̀ là máa lo àwọn tí wọ́n lálàáfíà bẹ́ẹ̀ àná àwọn là níyàsí bá a ti rí kẹrà tí ọlọ́láfíà tá yàsí tá kà á bẹ́ẹ̀ lára àdísì lálàáfíà tá níyàsí tá nílò kò jù bẹ́ẹ̀ lọ ọ̀rọ̀ tí a ń sọ yìí nísìn àwọn sàábí ò mara àdísì láwádà àwọn sàábí ò sí gíní rárá o àwọn sàábí ò mọ́ láwádà bẹ́ẹ̀ nìkan bá dá katakata wò lọ́dọ̀ àwọn sàábí wọ́n bàjá ní pé àdísì lọ́wọ́ ń ṣe katakata nípa rẹ̀ báyìí ẹ jẹ́ sáré ka àdísì méjì kan ká ilé yìí kí ń gbọ́. وقت الصحابة على من ينكر الاحتجاج بالسنة àwọn sàábí wọ́n ń kọ̀rọ̀ sáwọn tí ó fẹ́ lo súnà wọ́n kó sí wọn lẹ́nu súnà ó jà ní àáfìdí súnà múlẹ̀ dájú ẹ̀sìn súnà tó bá lálàáfíà kò sáwádà ń bẹ̀ bá ti máa fàlù Kùránì dájú ẹ̀sìn bẹ́ẹ̀ láàmà fi súnà náà ṣe gíní dájú ẹ̀sìn tó bá ti lálàáfíà. وروى أحمد عن أمية بن عبد الله بن خالد بن أسيد أنه قال àwọn ìwáyà kan àbí bá ti ka ìwáyà tàbí náà kọ́ yìí bẹ́ẹ̀ là ń ka ìwáyà rọ́wà ọgbàwà Ahmadu àni Umayya ibn Abdullah ọ̀nà tó ti gbánú ni ọ̀nà tó ti gbánú ẹ̀ bàbá rẹ̀ nú wọ́n sọ fún Abdullahi ibn Umar pé Ahmad ń sọ fún Abdullahi pé inna najidu salata al-hadar wa salata al-khawf fil Qur'an ọládínà al-Qur'ani a rí ìrun ẹni tí ó travel a rí inú al-Qur'ani ìrun ẹni tó wà náà páyà a rí inú al-Qur'ani wala najidu salata as-safari fil Qur'an àmọ́ àwọn ẹni tí ń ṣe ìrìn àjò a rí inú Qur'ani faqala lahu ibn Umar Abdullah ibn Umar wá sọ fún pé ibn akhi ọmọ ìyá mi inna Allah azza wa jalla ọlọ́run ọba àlíkẹ́ ọlá ba'atha ilayna Muhammadan ọ̀rán Muhammad sí wa ìkẹ́ ọlọ́run kọ́ bá wala na'lamu shay'an níjọ́ tó rán dé àmà nkankan فإنما نفعل كما وأينا محمدا صلى الله عليه وسلم èyí tó kàn wá ní pé káwọ́ bá nẹ́bì tí ń ṣe àwa náà ń ṣe bẹ́ẹ̀ kí wàhálà sẹ́mọ̀ pé túnmọ̀ ẹni pé sọ̀látù sáfàrẹ̀ ànẹ́bì ń kí làwọn náà ń ṣe kíní ọ̀rọ̀ Kùránì tí wọ́n wọ́n mọ́kò sínú Kùránì yìí wàhálà ló ń ṣe kíní irú ẹni wọ́n wá yìí àwọn sàábé kí wọ́n wá gbogbo wàhálà tó kóra rẹ̀ sí yìí àwọn sàábé ò kóra wọn sí wàhálà báyìí ó ní ibùnà àkì ọmọ ìyá mi
tóka ابن أخي ọmọ ìyá mi إن الله عز وجل ọba àlékè ọlá بعث إلينا محمد ọ̀ràn Muhammad sí wa ìkẹ́ Ọlọ́run kó bá Muhammad ولا نعلم شيئا àmọ́ gangan فإنما نفعل كما رأينا محمدا صلى الله عليه وسلم àwa ń ṣe bá a ti rí tá Nábì ń ṣe ní bẹ́ẹ̀ làwa ń ṣe ẹ dákun jàmáà ṣé mọ̀ pé túmọ̀ ẹni pé gbogbo ẹ̀sìn pátápátá táwọn sàábé ṣe súnà ní jẹ́ láàfí máa sọ pé al-islamu huwa súnà wa sunnatu hiya al-Qur'an al-Qur'anu al-islamu huwa súnà wa sunnatu hiya al-islam súnà ní islamu ní súnà torí gbogbo ń tàà bá fẹ́ ṣe pátápátá là Nábì ti ṣe káàkà kọ́pì ẹ̀ ká máa ṣe gíní ká ní Ànábì ṣe gíní kan kò sínú al-Qur'ani ó ṣe sílámù náà nù àbí ẹ̀kọ́ ni kí a fẹ́ ya Kùránì lọ́tọ̀ kẹfẹ́ ya àdísì lọ́tọ̀ ẹ fi máa sọ pé níta bá rí irú ẹ̀nú àdísì tẹ́wà nù Kùránì láàmà lò èyí tà bá ti wá rí tà Ànábì bá sọ tí ò sínú Kùránì à ní lò gbèsì tó fún ni ابن أخي ọlọ́mọ ìyá mi إن الله عز وجل ó bá àlékè ọlá بعث إلينا محمدا ọlọ́mọ ọmọ wa bá wa ìkẹ́ Ọlọ́run kọ́ bá Nábì àmọ́ nǹkan kan فإنما نفعل كما رأينا ìtọ́ka wa ni pé naf'alu kama ra'ayna rasulallahi sallallahu alaihi wasallam yẹ àwa ń ṣe bá Nábì tí ń tọ́bá wà nílé akírùn pé bọ́lọ̀rin àjò àdínrùn bí pàáyà bá dé àdínrùn kù ó ṣe gíní àti ní òkè sí bí tí ń ṣe náà ní àwọn náà ṣe gíní ìtọ́ka wọn náà nù. ثانيا روى الطبراني عن الحسن البصري قال Imam Tabarani ọgbà wa dáná al-Basri náà. قال بينما عمران بن حسين يحدث عن نبينا صلى الله عليه وسلم Imran ibn al-Husayn sàábì Ànábì wa Muhammad ìwọ̀n bá wọn èèyàn sọ̀rọ̀ níjọ́ kan إذ قال له رجل ọkùnrin kan bá sọ fún pé ẹ má gbọ́ ọkùnrin sọ fún pé يا أبا نجيد bàbá Nujayd حدثنا بالقرآن ọdẹ ń kàdísì Ànábì ọ̀n kàdísì Ànábì àdísì ọkùnrin bá wa sọ̀rọ̀ àdísì ká Kùránì fún wa. فقال له عمران Imran ibn Husayn tó jẹ́ sàábì ọwá fún lésì pé أرأيت أنت وأصحابك ìwọ àtàwọn tọpọlọ rẹ tọpọlọ wọn rí bí tiẹ̀ ti rí yìí náà تقرؤون القرآن ẹ ń kàlù Kùránì ṣe méjì ojúmọ́ ẹ̀ ń kàlù Kùránì أكنتم محدثية كم الزكاة ọ̀dà ẹ sọ iye ìgbà tí góòlù ọ̀dà tá fi yọ sàká ẹ sọ fún mi nínú Kùránì tẹ́ǹkà والإبل ràkúnmí mélòó la máa ta bẹ̀rọ yọ ràkúnmí láti ti bẹ̀ ràkúnmí mélòó la ń yọ sàká lára rẹ̀ ẹ sàlàyé nínú Kùránì yìí tẹ́ǹkà والبقر bóòlù àti yọ sàká màálù ẹ sàlàyé nínú Kùránì tẹ́ǹkà وأصناف المال àwọn owó eríṣiríṣiríṣiríṣi bóòlù àti yọ sàká rẹ̀ ẹ sọ nínú Kùránì tẹ́ǹkà ó gbé kọ́ àbí ó gbé kọ́ sáwọn sàábé mú ọ̀rọ̀ àdísì ọ̀rọ̀ Ànábì wọ́n mú láwàdà ó ní ẹ̀ẹ́ ń pé Imran ibn Husayn sàábé ní ń kàdísì fáwọn èèyàn lẹ́nìkan ní Al-Qur'ani ní ọkà fún wa ó ní wọ àtàwọn yòókù rẹ̀ tẹ́lẹ̀ tó já pé kí níhun ti bẹ̀rẹ̀ ti pẹ́ abẹ́ẹ̀rí bẹ́ẹ̀ ni ó ní anta wa asahabuka ìwọ àtàwọn yòókù rẹ̀ tẹ́wí yìí ṣe bẹ́ẹ̀ ń ka Kùránì ọlọ́wọ́ ń ka ó ní tọ́ ẹbá ń ka Kùránì أكنتم محدثية ṣe sọ fún mi كم الزكاة في الذهب èlò ń sàká góòlù ẹmú wánú Kùránì والإبل sàká ràkúnmí ẹmú wánú Kùránì والبقر sàká màálù ẹmú wánú Kùránì أصناف المال gbogbo ọ̀ràn owó tàyàn sàká rẹ̀ bó wọ́n ti yọ ẹmú wánú Kùránì ولو شهدت ẹnìkan wọn ò rí láti jọ yìí wọn ò sì lè rí inú Kùránì bí èèyàn bá wá yọ súnà sọnà sáálé mọ̀ nǹkan yìí kí la fi mọ àwọn eléyìí súnà ò ṣe gbógun ti o súnà ò ṣe gbógun ti súnà ò ṣe gbógun ti bẹ́ẹ̀ bá gbógun ti súnà kí ló fẹ́ dàrú yẹn ó fẹ́ dẹ́ Islam ló díndí tí a bá ń pèyàn láàfà súnà ìtumẹ̀ àwọn àfà tó mójú tó Islam ìtumẹ̀ nù ọya máa kàn síwájú ثم قال فرض رسول الله صلى الله عليه وسلم lẹ́yìn ìgbà yẹn tó sọ fún tán wọ́n sọ fún pé wo lọ fara rẹ balẹ̀ farada Rasulullahi صلى الله عليه وسلم Ànábì fún rẹ̀ ló ṣe lọ́rọ̀ èèyàn في الزكاة níbi zaka kayọ báyìí nínú zaka yìí kayọ báyìí nínú Ànábì ṣe lọ́rọ̀ èèyàn فقال الرجل ọkùnrin yẹn bá ní يا أبا نجيد Abu Imran ibn Husayn òun ní jẹ́ Abu Nujayd ọkùnrin yẹn wọ́n pé ya Aba Nujayd أحييتني أحياك الله ó sì ta méjì ọlọ́wọ́n bá ń ṣe ọkù
sẹ́rí pé léyìn ó fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ gba ó ní àyẹ́ ìtàní ó sì ta méjì àyàkàlá ọlọ́run bá mọ́ lẹ́mí sẹ́mọ̀ pé ńgbà tí ó fẹ́ ṣubú wọ́n sì kíni òun náà sì mọ̀ pé òun fẹ́ ṣubú bẹ́ẹ̀ bá fẹ́ ṣubú tẹ́ bá gbé dìde ó yẹ kó gbà dìde ó ní àyẹ́ ìtàní àyàkàlá ó sì tún mi sí ọlọ́run bá mọ́ lẹ́mí ó sì ta méjì ọlọ́run bá mọ́ lẹ́mí náà ثم قال الحسن Hasan al-Basri wá ń sọ pé فما مات ذاك الرجل ọkùnrin yẹn ọkùnrin tí ń sọ̀rọ̀ pé tá a sọ̀rọ̀ rẹ̀ yìí ó ní ńgbà tí ó fi wá kó láyé ما مات حتى كان من فقهاء المسلمين ó padà dìkan náà àwọn àgbà fíkíù ní Islam rẹ̀ là ń bẹ lọ́hùn fún gbogbo ẹ̀yin tẹ́ ń bá súná jà náà o kẹ́ bá ti gbé yín dìde kẹ́ gbà dìde kẹ́ nàró kẹ́ wá lọ lè mójútó kéwú bẹ́yìn náà bá mójútó kéwú pẹ̀lú bẹ́ẹ̀ tí ń ṣe yìí náà ẹ padà dàáfà àmọ́ àwọn orú kéwú tí à ń wí ilẹ̀ kìí ṣerú àwọn èyí tẹ́ ń wí hùn irú bí Imran ibn al-Husayn ó kọ sàábí tẹ́mi náà ń jẹ́ nù Imran tẹ́mi náà ń jẹ́ sàábí tàn sọ̀rọ̀ náà ó náà ń jẹ́ Imran òun náà gbé yàn dìde àwọn náà ń gbé yín dìde sẹ́gbọ́n kẹ́ẹ̀gbà dìde kẹ́yìnà lè wà ní fuqaha al-muslimin nígbàtí sàábí òun sì gbà dìde ọlọ́run padà sọ́dà fà gidi bẹ́yìn náà bá ti dìde ẹ̀dàfà ẹ̀ tí kéwù bó kéwù tí yàn bá ké tí ọba ti sí qala Allahu kó sì máa àgbọ́yé àwọn salaf kéwù jagajagan ni kìí ṣe kéwù Islam ó lè jẹ́ kéwù bòmí mafamu salaf yẹn ṣe kókó torí àgbọ́yé àwọn sálàfù ní ọ̀yọ́ mùsùlùmí kò nú àgbọ́yé àwọn mustashriku àgbọ́yé àwọn sálàfù ní ọ̀yọ́ mùsùlùmí kò nú àgbọ́yé àwọn mustashriku àwọn orí mustashriku àwọn tí wọ́n kẹ́kọ̀ọ́ islam láti fi dojú islam torí tíra tí wọ́n náà kúta táwọn wí wọ́n rán jákú àwọn ni wọ́n bẹ̀rẹ̀ gbógun ti sunna láti fi wúdi islam tí àwọn mùsùlùmí tọrọ òye wá tẹ́wọ́ gbà ní wọ́n pé mo ṣe research kí ni Málíkì òṣèrú ẹ̀ amọ́dọ̀ máa ń balẹ̀ òṣè gíní Imam Zahabi òṣèrú ẹ̀ Abu Hanifa òṣèrú ẹ̀ àmọ́ mẹ́rin ta mọ̀ nánú kọ́lá kẹsì mójú tó táwọn eléyìí ń sọ gan kì bá dáa tó gbé táwọn eléyìí ń sọ lẹ́sẹ̀ gíní kì bá dáa ṣe sáré fọ́rọ̀ kan sí kìsìmì sínú náà wọlé bọ̀ mo fẹ́ yanjú ọ̀rọ̀ tí wọ́n fi máa dà nǹkan rú àwọn kan bẹ tí wọ́n jẹ́ àwọn ọ̀rọ̀ ń bẹ tí wọ́n kó lọ́wọ́ tí wọ́n fi ń ṣe gíní ó ní kùràdísì ànábì ọlọ́run ò mójútó kùrán lọ́lọ́run mójútó kùrán láàmà lò à nílé lò àdísì torí pọ́lọ́run ò mójútó àdísì ọyá bá ń ká àkọ́kọ́ tí wọ́n kọ́ ń sọ ń bẹ̀rún Shubuhatul munkirina li hujjati sunnati wa raddu alayha àwọn tí ń takò súnà àwọn nǹkan wo ló dàrú mọ́ wọn lọ́wọ́ nǹkan kan dàrú mọ́ wọn ní láàfáà mi tọ́jà fáà mùsùlùmí tí nǹkan òye tó ti kéwòrè òjìnà tí ọ̀kẹ́kọ̀ọ́ tó tọ́bá wá kan táwọn eléyìí ń kọ tí ó kà mí nǹkan yóò rọ̀ pé àṣẹ́bí kìíní yìí ti ríre kò ní mọ̀ páwọn ọ̀tẹ́ẹ̀sìn lọ́kọ́ kò sí wá ń táwọn àfáà fi kó sí wọn ní ẹnu padà يمكن أن نوجز شبهات المنكرين lọ bí àyà yẹn iná báńkà iná náà nazalna dhikra إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون wọ́n lọ ní àkọ́kọ́ tí wọ́n kọ́ mú wọn o tí wọ́n fi ní súnà nẹ́bí ẹsẹ̀ tá a máa fi sẹ̀rí ọ̀rọ̀ torí súnà ní kọ̀ lẹ́sẹ̀lẹ̀ ìtí ọ̀wọ́jọ́ lẹ́sẹ̀lẹ̀ ni pé ọlọ́run ní inna nahnu nazzalna dhikra àwọn ọlọ́run lọ sọ díkìrì kalẹ̀ kí ni mo gbé jẹ́ mọ́ wa inna lahu lahafizun àwọn aláàmà mójútó nígbà wọn wà tú díkìrì tó wà ń bẹ̀ wọ́n tú ní alukur'an wípé inna nahnu nazzalna dhikra àwọn ọlọ́run lọ sọ alukur'an kalẹ̀ wa inna lahu lahafizun àwọn aláàsì máa mójútó súnà ńkọ́ wọn sọ kalẹ̀ ọlọ́run sì mójútó kí wọ́n láyé ṣe ń tọ́lọ́run mójútó tó ti dàrú lẹ́ẹ̀mọ́ fi jẹ́rìí ọ̀rọ̀ ẹ̀sìn sáré bá ń ka rọ́dù ní ìnámà kíákíá àsìkò ti lọ wọ́n ní ẹyin zikiru tí ń bẹ́ bí alùkwáàn nìkan ló ń gbà lérò pẹ̀lú ẹ̀ o
ضمن تعالى حفظه alukurani nìkan lọ́lọ́run sọ pé wọ́n sọ لسائر الوحي الذي ليس قرآنا gbogbo wa yìí yókù tí ẹ bá sá alukurani Ọlọ́run sọ sẹ́yìn pé túnmọ̀ ní pọ́lọ́run ọ̀sọ́ di sí ànábì pọ́lọ́run ọba ti wá sọ́ di sí ànábì kílẹ̀ fi ń sẹ̀rí fún tó ti dàrú tọ́lọ́run ọ̀sọ́ ìsọ́sọ́sọ́sọ́ قلنا له وبالله تعالى التوفيق ní tá a máa fún ọ lésì ni pé هذه دعوة كاذبة مدودة عن البرهان ọ̀rọ̀ tẹ́ sọ yìí irọ́ pátá ni kí ni mo gbé yàmá irọ́ funfun kẹni díkìrù tọ́wà mẹ́ ẹ̀rùpàá lọ́nà bá irọ́ funfun irọ́ kí mo gbé irọ́ funfun kò lẹ́rí fún kò sẹ́rí mẹ́ وتخصيص للذكر بلا دليل kẹ́ máa sọ pé díkìrù yẹn kẹ́ máa tú sí Kùránì láì lẹ́rí láì ṣe kí ni lẹ́rí lẹ́rí kẹ́ fi tú lálù Kùránì bí ọba tú gbólókan lálù Kùránì yóò lẹ́rí ni lẹ́rí pálù Kùránì lọ́nà bá wí kẹ́ máa pẹ́ Kùránì ń bẹ̀ irọ́ funfun ni torí kò sẹ́rí lórí ẹ̀ والذكر اسم واقع على كل ما sẹ́rí tá a bá ní díkìr oríjìnà túmọ̀ rẹ̀ ní gbogbo wá yìí tọ́lọ̀ ń sọ̀kalẹ̀ ní jẹ́ díkìr gbogbo kí mo gbé tọ́lọ̀ ń bá ní inna nazzalna dhikra àwọn Ọlọ́run ló sọ àwọn wá yìí wá kalẹ̀ kìí sọ Al-Qur'an nìkan wa inna lahu lahafizun àwọn wá yìí wọ̀nyí àwọn náà láàmà ṣe kíní láàmà mójútó tó bá níbẹ̀ bí orí bẹ́ẹ̀ bá ń ka wa anzalna ilayka dhikra litubayyina linnasi ma nuzila ilayhim bá káyà wọn. وأنزلنا إليك الذكر لتبين للناس ما نزل إليهم Suratul Nahl aya 44 Ọlọ́run ní wa anzalna ilayka dhikra ìwà Nábì aṣọ díkìrù kalẹ̀ fún ọ litubayyina linnas kó lè fi díkìrù wọn ṣàlàyé fáwọn èèyàn ma nuzila ilayhim ìta aṣọ kalẹ̀ fún wọn ọgbọ̀nyí nǹkan mélòó wọ́n sọ kalẹ̀ nísìnyí àkọ́kọ́ vikir yóò wá fi vikiru wọn ṣàlàyé ń ta tún vikiru kejì ń kí ní túmọ̀ sẹ́rí pálábò sí làwọn èèyàn àbíkọ́ ipé nǹkan dàrú mọ́ wọn ní àmbà wọn tó báyìí o àmbà wọn sí kí ní Ọlọ́run ní inna nazzalna dhikra wa inna lahu lahafiz àti Kùránì àtàdísì ní jẹ́ kí ní méjèèjì Ọlọ́run sí kí ní in tí a fi ma bẹ́ẹ̀ ni pé wa anzalna ilayka dhikra aṣọ díkìrù kalẹ̀ fún ọ litubayyina linnasi ma nuzila torí kó lè fi díkìrù ń ṣàlàyé ń tàà sọ kalẹ̀ kí lọ́lọ́run sọ kalẹ̀ Al-Qur'ani tọ́ àdísì náà báyìí náà nísì kí lòun náà nísì wà yìí ni tọ́rọ ní túnmọ̀ díkìrù ti bí abẹ́ẹ̀kọ́ ni ẹlọ́ lágbọ́yé fàímà dankaru náà فصح أنه صلى الله عليه وسلم مأمور ببيان القرآن للناس وفي القرآن مجمل كثير كالصلاة والزكاة والحج. tí ó jẹ́ ẹmà bẹ́ẹ̀ àwọn tó pọ̀ náà Al-Qur'ani tí ó gbé pé ẹ̀lẹ́ tú àfikẹ́ rí súnà pọ̀ ẹ kírun ní mẹ́rin Al-Qur'ani bó ló ti rùkú tó fẹ́ rí kalẹ̀ inú súnà lọ́wà ẹ mọ̀ pé súnà òun ni wọ́n fi ṣàlàyé tọ́lọ ní inna wa anzalna ilayka dhikra afọ́n díkìrù litubayyina linnasi ma kọ́ lọ fi díkìrù ń ṣàlàyé ń tà sọ kalẹ̀ ọ̀rọ̀ mi ò yẹ yí bá aṣọ sọ̀látù kalẹ̀ pé ẹ kírun zikiru ta fún wọn ló fi ṣàlàyé bí wọ́n ti ṣe aṣọ zikiru kalẹ̀ pé ẹ yọ sàká zikiru ta wá fún wọn lọ́tọ̀ ló fi ṣàlàyé bọ́lọ̀mbá ní iná náà nàzánà díkì bọ́lọ̀mọ̀ bá wá sọ wà yìí tànàbí pọ̀ mọ́ wà yìí tẹ́ ẹ̀sìn ó dàrú àbí ò ní dàrú àfikọ́ sọ méjèèjì bọ́lọ̀mbá ní iná náà nàzánà díkìrà wà iná làwú méjèèjì ni ẹ má tún sí Kùránì ma ẹ lẹ́rí lórí ẹ̀rí tó fi jésù náà lámọ́ wáyìí náà ní sọ àbá مما لا نعلم ما ألزمنا الله dáyìndó ya sáré bàǹkà mo ti yanjú èyí ọ̀rọ̀ tó kún bí èyí wọn mọ́ dádó torí àsìkò àsìnú ní ẹjí sáré lò sẹ́jú márùn sí الشبهة الثانية inú tí wọ́n fi ń dàkarú sí kejì قال المنكرون لحجية السنة àwọn tí wọ́n ní ẹ gbọ́dọ̀ fi súnà dájọ́ لو قالت السنة حجة لما نهى النبي صلى الله عليه wọ́n ní kálá máa fi súnà nẹ́bì jọ́ọ̀jì ẹ̀sìn ànábì bá ti sọ pé عن كتابتها kì í bá ti sọ fún yín pé ẹ má kọ àdísì ilẹ̀ o وذلك بدليل ما رواه مسلم mùsùlùmí lọ́gbà wọ́n ti ń bẹnu sọ yíò mùsùlùmí pé عن أبي سعيد الخدري àfáàwà àgbà Abu Sa'id al-Khudri òun ló gbà wá أن رسول الله صلى الله عليه púpà nẹ́bì sọ pé ní لا تكتبوا عني ẹ má kọ nǹkan kan pa mí o ومن كتب عني غير القرآن ẹni bá kọ nǹkan kan pa mí lẹ́yìn Al-Qur'ani يمحوه kọ́lọ̀ ọ̀há dànù o وحدثوا ṣe mọ̀ pé ìtumọ̀ ẹ̀ ni pé
wa hadithu anni ẹ sọ̀rọ̀ ń pa mi ولا حرج kò sí láì fi o ومن كذب علي متعمدا ẹni bá wá kúrò ẹ lè máa sọ̀rọ̀ ń pa mi àmọ́ ẹ má kọ̀ọ̀kan lè ń pa mi níta ẹ bá kọ́ ń pa mi ẹ lọ sí kí ni ẹ lọ fọ́ọ̀nù ẹ lọ parẹ́ àmọ́ ẹ má sọ̀rọ̀ ومن كذب علي متعمدا àmọ́ ẹni tó bá parọ́ mọ́ mi tí bá ń sọ̀rọ̀ tó bá parọ́ mi tó wà má parọ́ mọ́ mi مقعده من kọ́ máa wá ibi tí ó jòkó sẹ́yìn pẹ̀lú àdìsí yìí ànábì kọ́ pé wọ́n gbọ́dọ̀ kọ́ àdìsí kalẹ̀ abẹ́ẹ̀kọ́ sẹ́yìn tí wọ́n kọ́ kalẹ̀ lẹ́fẹ́ máa fi dájọ́ èsì gbogbo tó ti sọnù tí wọ́n kàn ń sá káàkiri ní tí wọ́n wí nù kí ni èsì lórí ẹ̀ الرد على هذه الشبهة èsì lórí ẹ̀ قال الإمام النووي ìmáàmù Nawawi sọ fún wa pé قال جمهور السلف ó ní gbogbo àwọn sálàfù pátá ọ̀gọ̀rọ̀ wọn wọ́n sọ pé wọ́n kọ súnà kalẹ̀ ثم أجمعت الأمة بعدهم على استحباب كتابتها وأجابوا عن أحاديث النهي tọ́ wọ́n wá ní tọ́ àdìsí tá nábì wí èsì tí gbogbo àwọn sálàfù fọ̀ lórí ẹ̀rí o بجوابين èsì méjì èsì mélòó lérí àdìsí ẹ má kọ̀ nǹkan ní tẹ́ ẹ bá kọ́ ń pa mí ẹ lọ sí kíní ẹ lọ parí naam أحدهما أكاكم بيه. أنها منسوخة àdìsí ẹ ń kọ́ mọ́ sọ̀rọ̀ wọn lánàá àdìsí wọn ti ṣe kíní wọ́n ti hádànù وكان النهي في أول الأمر قبل اشتهاب القرآن كل nígbà tálùkùránì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí sọ̀kalẹ̀ tí wọ́n ń kọ́lẹ̀ táwọn yẹn wá fẹ́ máa kọ àlùkùránì má dìísì lànàbì sọ fún wọn pé àkùránì ni ẹ máa dákọ̀ ẹ má kọ tèmi torí kọ́rọ̀ rẹ̀ ọmọ dàpọ̀ mọ́ tọlọ́hun nígbà tó kàn nábì balẹ̀ tán torí pé wọ́n ti dá àlùkùránì wọn ó fún wọn láyé gan máa kọ́ الثاني ọ̀rọ̀ lẹ́ẹ̀kejì أن النهي fi yẹn mílẹ̀ ọ̀ya nínú àwọn tí wọ́n kọ láyé ànábì tá ànábì fi yọ̀ǹda pé ẹ máa kọ́ ṣe àpò lónìí wọn kọ́ abẹ́ẹ̀kọ́ ìtí a bá wá mú wọn kọ́hun ọ̀dọ̀ ẹ̀ náà làṣẹ́ òṣèkí ni ọ̀ya máa kàsáré قال البخاري عن أبي هريرة رضي الله عنه قال Abu Hurairah lọ́gbà wa ń sọ pé ما من أصحاب النبي صلى الله ó عليه ní وسلم kò sí sábí ànábì kankan أحد أكثر حديثا عن مني tó máa àdísì jẹ́mi Abu Hurairah lọ إلا ما كان من عبد الله بن عمرو illa ma kana min Abdullah ibn Amr àfiyí tí ń bẹ lọ́dọ̀ Abdullah ọmọ Amr فإنه كان يكتب Abdullah ọmọ kí n mọ́ pé عمرو Abdullah ọmọ kí n mọ́ pé Abdullah bọ́nà Umaru kọ́ o bọ́nà Umaru láfà yíká lánàá tààtú lánàá mistake ni Abdullah bọ́nà Amr ni o tọ́ ma sọ fà فإنه كان يكتب ó ní Abdullah bọ́nà kíni ibn Amr fa innahu kana yaktubu òun máa ṣe kíni wala akitubu èmi ọkọ ojú táwọn ti kéré yìí ọ̀yà sáré ka ilé yìí náà sáré وهو kéré yìí أبو داود عن عبد الله بن عمرو ẹ lọ wo Sunan Abi Dawuda ọgbà wa ẹ̀hìn sọ pé كنت أكتب كل شيء أسمعه mo sọ̀rọ̀ yọ́ nínú a máa kà báyìí Abdullah kíni ابن عمرو بن عاص Abdullah ọmọ amúrò máa sí ń sọ pé kúntù àkìtúbù èmi máa kọ kulla shay'in asma'uhu min Rasulillah wo ni wọ́n tán ní ibà ìsàríkọ tán ní ibà ti sọ̀rọ̀ ìsàríkọ uridu hifzahu mo fẹ́ máa lọ wá lé فنهت tí n bá délé kí n máa lọ sí kíní máa lọ ha sí ní fana hati ní Quraysh làwọn Quraysh bá ní ọ̀ وقالوا wọ́n kọ́ ọmọ o أتكتب كل شيء wọ́n ní kíní ṣé ogun tó gbọ́dọ̀ níbi lọ fẹ́ máa kọ́ ورسول الله صلى الله عليه وسلم بشر يتكلم anábì agbára bíi tiẹ̀ náà ní tí ń sọ̀rọ̀ tí ń ṣe mistake tí ń bọ́ sí يتكلم في الغضب والرضا ń bínú ń sọ̀rọ̀ ń yọnu ń sọ̀rọ̀ فأمسكت عن الكتاب Ọlọ́hun ọba kọ̀ọ̀kan mọ́ فذكرت ذلك Abdullah ibn Amr ibn al-As Ọlọ́hun ṣe kíní òun ọ̀kọ̀ọ̀kan mọ́ فذكرت ذلك لرسول الله صلى الله عليه òun وسلم wá lọ lè sọ̀rọ̀ nífà nábì wa Muhammad sallallahu alayhi wa sallam فأومأ بإصبعه إلى فيه anáyí wá sí báyìí فقال sẹ́ǹpù tí wọ́n pé tàbá sí báyìí kí túnmà rẹ̀ نعم nǹkan mọ̀ sí o فقال anábì wá ní اكتب máa kọ́ فوالذي نفسي بيده anábì ní kọ́mọ̀ tẹ́kíní ما ṣé ìta anábì wí sí ọ̀pá tẹ̀kan rẹ̀ قال tẹ́ni wọn kàdísì ṣe bí bẹ́ẹ̀ bí àdísì méje tíra méje wọ́n ṣe lójú ayé anábì ta kalẹ̀ kan àbí méje kí mọ́ kan ní wọ́n sì fẹ́ dànkarú wọ́n sì ń pan irọ́ lékísá wọ́n sì ń pìrìsẹ́ntì fún aráyé bí òdodo àwa ò ní a máa yanjú ẹ̀ ní o torí bí ìgbà tí yẹn fẹ́ sọ mùsùlùmí nù ní bí ìgbà tí yẹn fẹ́ wú ẹ̀sìn láti ilẹ̀ tó fẹ́ sọ nù lélẹ̀ àfi káwọn àfẹ́sì ó ṣe kíní wọ́n dún tán ṣe kíní ọ̀rọ̀ tó wọ́n lè ọ̀rọ̀ ẹ̀sìn ní ọ̀rọ̀ ẹ̀sìn ní kọ̀sáwàdà ń bẹ̀ afáàmù kalọ̀ اكتب ó ní mẹ́kọ́ فوالذي نفسي بيده mo fi Ọlọ́run tó lẹ̀mí mi búra ما يخرج منه إلا حق nǹkan kan ò ní jáde lẹ́nu mi yí òdodo ní ọjẹ́ ọ̀tán وبس ó di méjì báwọn mo sọ̀rọ̀ tí àbúṣà aládàá abẹ́ẹ̀kọ́ àdísì àbúṣà ní níjọ wọ́n ṣe fàtí omaka tí wọ́n ṣe gíní ọya sáríkà وهو الشيخان عن
علي بن مسلم Bukhari àti Mùsùlùmí gbà wá lọ́dọ̀ Walidi الأوزاعي ما قالوا قال حدثني يحيى بن أبي كثير قال حدثني أبو سلمة بن عبد الرحمن àwọn kí ni wọ́n kàn án رواية àwọn kí ni wọ́n kàn án قال حدثني أبو هريرة رضي الله عنه Abu Hurairah bá mi sọ̀rọ̀ ń sọ pé لما فتح الله على رسوله صلى الله عليه وسلم مكة ìgbà tó lọ́n fata Mákà fún Ànábì قال قام في الناس فحمد الله Ànábì wá dúró láàrin àwọn èèyàn báyìí ó wá bẹ̀rẹ̀ sí ṣe kútúbà ó dúpẹ́ fọ́lọ́run وأثنى عليه ó yin Ọlọ́run ثم قال ní wọ́n ń sọ̀rọ̀ إن الله حبس على مكة الفيلة ní wọ́n ń sọ̀rọ̀ lọ yín sọ̀rọ̀ lọ máa kàńtọ́ sọ àsìkò ti lọ رسوله والمؤمنين máa kàńtọ́ sọ lọ وإنها لا تحل لأحد قال قبلي وإنها أحلت لي ساعة من نهار وإنها لا تحل لأحد بعدي فلا ينفع صيدها ولا يختى ولا يختلى شوكها ولا تحل ساقطها إلا لمنشد ومن قتل له قتيل فهو بخير الناظرين إما أن يفدى وإما أن يقيد فقال العباس نظر méjì ló wà ńbẹ̀ نظرين تقع ومن قتل له قتيل فهو بخير النظرين إما أن يفدى وإما أن يقيد فقال العباس إلا الإذخر نوع من الأعشاب فإنها نجعلها لقبورنا وبيوتنا فقال رسول الله صلى الله عليه وسلم إلا الإذخر فقام Ànábì ń sọ̀rọ̀ bọ̀ ọ̀rọ̀ yẹn ti pọ̀ ní wọ́n kàrẹ́ tẹ́kà yìí فقام Abúṣà bá dìde رجل من أهل اليمن ọkùnrin yẹn wá láti ìlú Yemen فقال Abúṣà bá sọ pé اكتبوا لي يا رسول الله Ànábì ń tẹ́ sọ ipò mi ọ̀ká ẹ̀kọ́ fún mi فقال رسول الله Ànábì bá ní kí ni اكتبوا لأبي شاه òkùtúbú lè Abi Shah ẹ̀kọ́ nǹkan bá Abúṣà قال الوليد ẹ̀dàkùn ẹ̀kọ́ nǹkan bá Abúṣà ṣé kò ti pa látẹ́kìtùbú á ní shay'an ghayra al-Qur'an sí ò ti parẹ́ ó di mélòó tàbí wọ́n sí ó lè sáré kàyí náà روى البخاري عن أنس مالك أن أبا بكر رضي الله عنه كتب له هذا الكتاب لما وجهه إلى البحرين بسم الله الرحمن الرحيم ara wọn tí a kọ láyà Nábì rẹ̀ o هذه فريضة الصدقة التي فرض رسول الله هذه فريضة الصدقة ọ̀ràn yẹn sàárà sàkárí o tá Nábì ṣe lọ́ràn yẹn على المسلمين fún gbogbo mùsùlùmí والتي أمر الله بها Ànábì lọ́kọ́ Ànábì sí pọ̀lọ́ lọ́sẹ̀ kó fi jíṣẹ́ fún wa ó ti tó ẹ̀dàkùn jẹ́mọ́ pẹ̀lú ẹ̀rí ta mú wáyìí ṣé wọn kọ Al-Qur'an láyà Nábì sọ̀rọ̀ ni àwọn àkọ àdíṣì láyà Nábì sọ̀rọ̀ ni àdíṣì nísìn kí lòun náà jẹ́mọ́ Ọlọ́run mójútó àbí òmójútó kò mójútó làwọn sàábé ṣe wàhálà báwẹ̀ bá wà lọ́la wàhálà táwọn sàábé ṣe ń bí àdíṣì tó kò sí bí ọba sáwẹ̀ máa lọ kí ìdí اللهم تقبل صيامنا وقيامنا وسجودنا وركوعنا واعتكافنا وصدقاتنا وزكواتنا وسائر عملنا يا رب العالمين اللهم لا تردنا عن بابك خائبين لا تردنا عن بابك خائبين اللهم اجعلنا من عتقائك من النار في هذا الشهر المبارك اللهم اجعلنا من عتقائك من النار في هذا الشهر المبارك واجعلنا من عبادك المقبولين الفائزين يا رب العالمين يا رب العالمين ربنا لا تؤاخذنا إن نسينا واخطأنا ربنا ولا تعمل علينا إسرا وارض الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إنك حميد مجيد وبارك على محمد وعلى آل محمد كما بارك إنك حميد مجيد سبحان ربك العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله والسلام عليكم ورحمة الله وبركاته